Bá a ṣe jẹ́ bíbò àṣírí owó ní kíákíá. Àṣírí owó ní kíákíá. Kí lohun tó nílò? O nílò àgbọn ẹyọ kan, o nílò Fanta ẹyọ kan, o nílò ẹ̀kọ eléwé ẹyọ kan, o dẹ̀ nílò ẹyin agric mẹ́ta. Wàá yọ ẹ̀kọ yẹn kúrò nínú ewé. Wàá gbàdúrà sí pé ewé yìí ló bá àṣírí ẹ̀kọ yìí. Àtọmọdé àtàgbà ẹ wá fi ọwọ́ yín bò mí láṣìírí ní kíákíá. Tó bá ti ṣàdúrà sí tán, o lè mú ẹ̀kọ yẹn, o lè jẹ, o lè sọ ẹ̀kọ yẹn, o lè sọnù. Ewé yẹn ló nílò. Wàá wá fi ewé ẹ̀kọ yìí wá fi tẹ́lẹ̀, wá yọ nínú ẹ̀. Èyí tó wà nínú ẹ̀ tí ewé yẹn gbà sára gangan, wàá fi tẹ́lẹ̀ inú ìṣasùn ẹ̀. Tó bá ti fi tẹ́lẹ̀, wàá kó ẹyin agric mẹ́ta yìí, ó máa kó sínú ẹ̀. Tó bá ti kó sínú ẹ̀, jó mi àgbọn ẹyẹ kan tó ra yẹn, jó sínú ẹ̀. Mú Fanta yẹn, ṣe half nínú Fanta yẹn, dà sínú ẹ̀. Kó tún wá mú ewé nínú ewé ẹ̀kọ yẹn kó o fi bò ó lórí. Tó bá ti fi bò ó lórí tán, ó dorí iná. Tó bá ti gbé kaná, tó ti jiná dáadáa, tó ti gbẹmọ dáadáa, bá mi sọ ọ́ kalẹ̀. Mú ewé yẹn kúrò lórí ẹ̀. Sórí ẹ̀wọ̀n ẹyin yẹn, ṣàdúrà sí kó bẹ̀rẹ̀ sí ní jẹ. Wípé orí ẹdìyẹ ò ní burú títí kó yín dúdú. Orí mi ò gbúdọ̀ burú torí pé iṣẹ́ yìí gbúdọ̀ gbé owó wá fún mi. Iṣẹ́ yìí gbúdọ̀ bò mí láṣìírí owó ńlá kíákíá. Wàá ṣe àdúrà yẹn sí bó ṣe fẹ́ dáadáa. Kọ́ máa ráyé wá ta mí lọ́rẹ ohun ńlá. Kọ́ ta mí lọ́rẹ ohun tí mo nílò ní àkókò yìí. Tó bá ti ṣàdúrà yẹn, máa bó ẹyin yẹn. Má gé ẹyin tó bá ti ń jẹ. Tó bá ti bó tán nínú èpo ẹ̀, lára èpo ẹ̀, wàá jù sẹ́nu lódindi. Tó bá ti ṣe tán bẹ́ẹ̀, jẹ mẹ́tẹ̀ẹ̀ta bẹ́ẹ̀ yẹn lódidi báyìí ló máa ju ẹyin yẹn sẹ́nu. Nítorí pé lódidi báyìí, òun látàrí máa ń di tiẹ̀. Má jẹ́ kó jọfọ̀ létí ẹ̀, kò kí ń ṣọ̀fọ̀. Orí odidi ló fẹ́, ó forí abọ̀, wàá mú, wàá sọ sẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì náà wàá túbọ̀, wàá sọ sẹ́nu. Ẹlẹ́ẹ̀kẹta náà wàá túbọ̀, wàá sọ sẹ́nu. Sórí èpo ẹyin tó ń bò yìí, máa fi sí ẹ̀gbẹ́ kan. Ewé ẹ̀kọ yẹn tó fi ṣe ẹyin yìí jiná, wàá wá mu pẹ̀lú èpo yẹn, wàá papọ̀, wàá padà lọ bò mọ́lẹ̀. Wàá wá ilẹ̀ kan tí wàá gbẹ́, kò ṣe dandan kó jìnnà lọ títí, bò ó. Bó bá ṣe ń bò ó mọ́lẹ̀, wàá máa sọ wípé àṣírí mi kó bò ní kíákíá. Ó yá, ẹ wá fi owó ńlá bò mí láṣìírí. Ẹ wá fi ohun tí mo nílò lákòókò yẹn wá fi bò mí láṣìírí. Tó bá dẹ̀ ti sọ tán lẹ́sẹ̀kẹsẹ̀, Fanta yẹn, wípé kó tó lọ bò èpo ẹ̀, kó tó lọ bò mọ́lẹ̀. Tó bá ṣe jẹ ẹyin yẹn tán, Fanta half tó kù yẹn, ṣùgbọ́n pé half ló ṣẹ́ sínú ìṣasùn yẹn, half tó kù yẹn dà á múlẹ̀ lórí. Múlẹ̀ iṣẹ́ yìí lórí lẹ́sẹ̀kẹsẹ̀. Wàá rí wípé níbi tó fọkàn sí fún oore, ó dẹ̀ máa rí oore ń bẹ. Ibi tó fọkàn sí fún àánú, ó dẹ̀ máa rí àánú ń bẹ. Àṣírí ẹ̀ dẹ̀ máa bò, ẹ̀rù dẹ̀ máa bà wọ́ fún ara ẹ̀. Ó jẹ́ gbìyànjú iṣẹ́ yìí. Bá mi like, share, comment. Ìwọ tó ti follow mi ní kíákíá, nítorí pé ọ̀sẹ̀ yìí mo sọ fún ẹ wípé ó máa ta. Ó máa ṣe kí ni? Ó máa ta. Má pe lóògùn, àṣírí ni. Lórúkọ Jésù, á dára fún yín. Bó ṣe ń ṣe, a máa bá ẹ lára mu. Bẹ́ẹ̀ ló máa rí. Kò ní yí padà. Thank you. God bless you.